kóòtù làwọn tó kù ń kọ àwọn máa jáde tán ni a nídìí láti kọ sí story àwọn máa jáde sọ ni two slim music ṣáà fẹ́ máa fọ́ ni ta ni yomi ta ni kashua ta ni òfèsì ọ̀sùn tiẹ̀ tó ń ṣọ̀pọ̀ jù à wọ́n ní ka yín ẹni tó mèkì ẹ̀ without ig story for the girls ẹni tó exist lọ́wọ́ lọ́pẹ́ ni og ṣé ń wá ìjésù ni bọ́dá yomi ẹ má wàá sọ bẹ́ẹ̀ mọ́ ẹ fẹ́ ra iphone 13 ní 250k ẹ má nà bẹ́ẹ̀ mọ́ ẹni tó kú sí mọ́ṣáláṣí àtẹni tó kú sí ilé ọtí ọ̀dọ̀ náà ni everybody ń lọ kudi ego ọ̀rọ̀ owó náà ni everybody ń sọ ẹ̀rọ ẹni tó mèkì ẹ̀ true ig bí nǹkó lazy ẹ̀yin náà lè bẹ̀rẹ̀ skit now ẹ wá wò bóyá easy ọ̀gbẹ́ni tó bá fẹ́ káàbù kan fẹ́ ni mo ṣáà mọ̀.